Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábìí ẹ̀dùn tá ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ṣé ẹ rí nínú ìwé kan wọ́n pè ìwé yẹn ní Julius Caesar. Wọ́n pè nìkan ní Caesar. Ìyẹn dàbí ẹni tá a lè pè ní Senate President ìsìn. Wọ́n pè nìkan ní Galileo. Wọ́n pè nìkan ní Artemidorus. Wọ́n pè nìkan ní Brutus. Ṣé ní gbogbo àwọn tí mo dárúkọ yìí ọ̀rẹ́ gidi ni wọ́n jẹ́ sí Caesar, bẹ̀tọ̀ ìdálẹ̀ ni wọ́n, àwọn náà padà pa Caesar. Torí pé Caesar jẹ́ Senate President, òun ni Speaker House of Commons, Parliament. Wọ́n plan fún Caesar. Babaláwo dẹ̀ ti sọ fún Caesar tẹ́lẹ̀ pé ó gbọ́dọ̀ lọ sí house níjọba yìí o, wọ́n máa pa ẹ́ síbẹ̀ ni o. Ó sọ fún lójú ìyàwó ẹ̀ náà gbọ́. Ó wá ṣọ́ra ẹ̀ lọ́jọ́ yẹn lóòótọ́ kò lọ sí house. Ẹ tó jẹ́ best friend ẹ̀ Brutus ó wá tàn oríṣiríṣi ọ̀rọ̀ òní Brutus sọ tó bá wá sí house wọ́n ti plan nílẹ̀ dé gan ọmọ pé èdè ìlànà fásitì wa èdè ní pé ọdún yìí báyìí tó fi jẹ speaker house of senate kìnnìkan wọ́n pè ní parliamentary house. Caesar wa Brutus sọ̀rọ̀ kan tó bí Caesar nínú. Ó sọ fún pé if you don't go, people will say you are a coward. Ìyẹn ni pé ọ̀lẹ ni ẹ́, òjò ni ẹ́. So Julius Caesar bá dìde ó ní cowards dies many times before their death, but thy valiance will never taste of death but once. Of all the wonder that I yet have had, it seems to me the most strange thing that men should fear, since death is a necessary end that will come when it will come. Ó kàn gbá ọ̀pá àṣẹ ìmú ni, ó ní Caesar will go. Ìyàwó ẹ̀ sáré lọ bá ọkọ mi má lọ kíní kan, ó ní òjò máa ń kú láìmọye ìgbà kíkú tó dé ni, ṣùgbọ́n àwa tí a jẹ́ akin kì í kú jẹ ọ̀kan lọ. Thy valiance will never taste of death but once. Akin ò ní kú ju ẹ̀kan lọ. Ó ní bó tiẹ̀ tí òun kò jẹ́ pé mo ti gbọ́ oríṣiríṣi of all the wonder that I yet have had, mo ti gbọ́ oríṣiríṣi. It seems the most strange fear that men should fear. It seems the most strange things that men should fear. Bó tiẹ̀ tí òun kò jẹ́ pé oríṣiríṣi ìkìlọ̀ tó yẹ kó dẹ́rù bani ni wọ́n ti sọ fún mi. Ṣùgbọ́n ikú, death will come when it will come. Ikú máa dé nígbà tó yẹ kó dé. Caesar will go. Èmi Caesar máa lọ. Ó tún lọ lọ́nà. Wọ́n pè nìkan ní Gascar. Ìyẹn náà tún kọ ìwé. Ó ń pariwo létí ẹ̀ nígbà tí Brutus ń tàn lọ. Beware of Gascar. Have an eye of Brutus. Artemidorus love thee not. May God deliver thee. Ó sọ bẹ́ẹ̀ lọ kí Caesar lè gbọ́. Brutus lọ jáwé yẹn gbà lọ́wọ́ ẹ̀. At the end of the day, wọ́n tàn Julius Caesar, wọ́n tàn wọ house, ó dé parliament, orí ìjókòó tó jókòó sí gbogbo wọn ni wọ́n gún lọ́bẹ pa. Brutus tó wá tàn ó wà náà tó gún lọ́bẹ. Julius Caesar gbójú sókè, ó sọ èdè Latin, èdè Greeks tó ń sọ nílùú wọn. Ó sọ fún pé ẹ too brutal and you too Brutus.
àti ìwọ náà Brutus tó jẹ́ wọn ni wá tàn mí. That is life. Níbo ni mò ń lọ kí n tó máa sọ̀tàn yìí? Bàbá wa Tinubu ọjọ́ ó máa ń kú láì mọye ìgbà kíkú tó dé ni. That all the consequence now. Anything to bá wọn kó ṣẹlẹ̀ of all the wonder that you have had, it seems to demonstrate fear that men should fear. It seems to you the most thing that men should fear. You shouldn't fear. Ẹ má bẹ̀rù anybody. Níbi tẹ́ ẹ bá Nàìjíríà dé, don't fear anybody. ìlà fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòjì èdè wa làmì ìdánimọ̀ wà. pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfisẹ́yìn tẹ́gun fi sọ. ọ̀mọ̀wé Gbẹ́ngà Fágbọnú ti kó o jáde. dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dógún ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. kò ṣe é mà níní fún gbogbo ọmọ Yorùbá o àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé. fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. ẹ̀yin tẹ́ wà ní United Kingdom ẹgbẹ́ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +447401222557. ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o. ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130632361. yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ number 109 phase 3 motor dealers compound beside Dolphin station New Garage Akala Expressway nílùú Ìbàdàn. ní ìpínlẹ̀ Èkó ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan number 13 Ìṣẹ́fù road Yago bus stop Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. kò ṣe é mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o. wọ́n ti ta á lólobó wípé gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gbára wa kúrò nínú ìgbèkùn yìí nítorí pé ikú ń dẹ dẹ̀dẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn dẹ̀dẹ̀ dẹ̀ ń dẹ ikú. báwo la ṣe máa gbára wa kúrò nítorí pé àwọn nǹkan tó dojúkọ wá ń sìn ó ju Fúlàní lọ. ṣùgbọ́n fún àwọn tó bá rò pé Fúlàní tọ̀ torí pé tẹ bá rí irinṣẹ́ tó ń kó lọ́wọ́ tẹ bá rí bọ́n ṣe ń rìn gbogbo alamọ̀ wípé àwọn nǹkan tó wà nílẹ̀ yìí ó kọjá nǹkan tá a lè máa ṣe láàyè. gbogbo aládẹ fi etí ara wa gbọ́ nígbà tí arábìnrin tí wọ́n ń pè ní Aisha Yesufu tó ṣe àlàyé wípé nígbà tó ń tọ ààrẹ Bọ́lá Tinubu tó ní kóun wá bá òun nílùú òyìnbó nígbà tó ń débẹ̀ ó ló sọ fóun wípé tóun bá ní kóun gbé ìgbésẹ̀ lórí àwọn Fúlàní tó ń pani ó ló sọ pé wọ́n máa pa òun ni. gbogbo aláfitẹ́ ara wa gbọ́. nígbà tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ state lọ́sẹ̀ mẹ́ta sẹ́yìn tó ṣẹlẹ̀ tó lọ kàn wọ́n níléèwé gbogbo alágbọ́ nígbà tí Ṣèyí Mákindé tó sọ wípé kò sí nǹkan tóun lè ṣe tóun ò bá gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun ò lè gbégbésẹ̀ láti gbèjà ọmọ Yorùbá. ṣé ẹ ti rí sìn wípé àwọn nǹkan tá à ń bá jà tá à ń bá fínra ó kọjá Nàìjíríà nítorí pé tí ààrẹ bá ṣe àlàyé wípé òun ò lè gbé ìgbésẹ̀ ẹ ti mọ̀ wípé we have been compromised. wọ́n ti tà wá sí ìta. àwọn tó dẹ̀ ń tà wá yìí wọn ò fojú rere wò wá bẹ́ẹ̀ ni pé a jẹ́ nǹkan kan. àwọn kan náà ni wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n tà wá. ara àwọn military ex-retired military pàápàá láti òkè ọya àwọn kan náà gba ìbọ̀dé yìí. gbogbo nǹkan tí a ní gẹ́gẹ́ bí ohun ìṣúra nílùú Nàìjíríà gẹ́gẹ́ bí ohun ìjà àwọn kan ni wọ́n gbìyànjú tó gba ìbọ̀dé tí wọ́n ká àwọn kan tán kó wọn pamọ́ tí wọ́n jẹ́ kí gbogbo ọ̀nà tá a lè gbà. nítorí pé the priority of every government is to see to the security and safety of both the people and the property of the country. kí la lè sọ wípé ìgbésẹ̀ tí àwọn ìjọba ń gbé la ṣe máa ń ṣe àlàyé fún gbogbo ìgbà wípé wọ́n tó bá ń tàn ẹ́ má tàn ara ẹ. kò sí ìjọba ní Nàìjíríà tábáwí a máa kú báwí lílọ là ń lọ. gbogbo àwa tá a bá rò pé àwọn politicians wọ́n ń jà fún wa
ara wa là ń tàn. Àwọn ọmọ káàárọ̀ oòjíire tí a bá papọ̀ ká gbára wa kúrò ní ìgbèkùn Nàìjíríà, kò sí ọjọ́ iwájú fún ọmọ Yorùbá nítorí pé àwọn tá à ń sọ yìí wọ́n ti yí wa ká. Wọ́n dẹ̀ ti ní àjẹ́ńdà tó wà ńlẹ̀. Gbogbo àwọn Fúlàní tó wà ní ìjọba pátá náà mọ̀ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, inú wọn dẹ̀ ń dùn sí i. Òun lẹ ṣe ń rí àwọn tírọ́ọ̀kì Dangote ló ń kérò wá. Gbogbo àwọn tó jẹ́ Fúlàní leaders kò sí nǹkan kan nínú wọn tó lè sọ̀rọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn kì í ṣọmọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé àwọn alágbára àgbáyé yìí náà wá kàn wọ́n bọ̀ wọ́n láàrin tán fún wọn lórúkọ tán jẹ́ tán dà agbára papọ̀. So wọn lè ní commitment láti sọ wípé àwọn fẹ́ gbà á torí pé ilẹ̀ ọ̀tọ̀ náà ti wá, wọ́n wá fi wọ́n jọba lórí wa ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà Nàìjíríà bí nǹkan ṣe ń lọ nílùú Nàìjíríà gan àmọ́ inú òkùnkùn la wà. Tí a bá wá fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun inúnibíni tí a bá jẹ́ kó jọba láàrin wa nílẹ̀ Yorùbá, tọ́ gbogbo apátápátá ewu ńlá ń bẹ ní oko lóńgẹ́ o. Òun la ṣe ń pè wípé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá à ń fi sí ọwọ́ gbogbo ẹ̀yin àgbààgbà wa. Ogun ti dé, ẹ jẹ́ ká papọ̀. Ìgbésẹ̀ tá a máa gbé láti jagun yìí kò kí ń ṣe Fúlàní là ń bá jagun. Mo fi Ọlọ́run bẹ̀ yín, kò kí ń ṣe Fúlàní là ń bá jagun. Àwọn tá à ń bá jagun yìí mọ̀ pé à ń bá wọn jagun. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sọ́nà míì tá a lè gbà. A gbọ́dọ̀ fi oore ọ̀fẹ́ ja ìjà yìí torí pé gbogbo àwọn tí à ń sọ̀rọ̀ wọn yìí nǹkan tó ń fẹ́ láàrin wa wọ́n mọ̀ ọ́. A lè máa tanra wa bẹ́ẹ̀ ni pé Nàìjíríà wà. Wọ́n ti tà wá. Wọ́n ti tà wá. But we've been taking out millions of barrels of oil. Millions of barrels. Every night we took out oil. But now I'm going to tell you because they just figured it out. So now that they figured it out, I can tell you. It was very hard for me. I wanted to say it so badly, but I didn't want to ruin it. But it was very hard. But millions of barrels of oil has come out. That is the President of the United States of America admitting to stealing millions of barrels of oil from Iran at night. The President of the United States of America admitting in plain sight to the laughter of those in the room that he has been stealing from Iranians under the guise of night, from Iranians taking their oil while bombarding them with bombs, while pretending to be in a negotiation with them. So this was never about nuclear weapons. This was never about saving Iranians from this despot Iranian government. This was about stealing oil. This was never about saving Western values. In fact, Trump demonstrated Western values in his thievery, in his violation of international laws, in bombing, killing women, men, children in Iran. Western values. This is the President of the United States of America admitting to committing international crimes. People, those of you that support Trump, how can you possibly defend this? How? Have you? Mo rò pé ẹ fi ti ara yín gbọ́. Tí àwọn kan bá wọlé tó bá ní pé wọ́n wá jà fún wa, wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni àmì ara ń kọ́ òun ló fi ń sọ ni. Òun la ṣe ń sọ fún yín wípé tó bá kọjú sí ẹ ọmọ Yorùbá tá o, tó bá kọ ẹ̀yìn sí ẹ tá o, tó wá kọ àwa nìkan gẹ́gẹ́ bí Yorùbá ẹ jẹ́ ká tọrọ ara wa rò. À ń ṣe àwọn àlàyé wípé tí ìlú tá à ń sọ yìí tí wọn bá rẹ́kàn pẹ̀lú àwọn tó tẹ̀ tún jẹ́ Arab tó tún rẹ̀ jù wá lọ torí pé àwa dúdú àjẹ́ kankan lójú wọn,
ṣé ẹ ti mọ̀ pé bullying náà wá ṣe fún wa nítorí pé nǹkan wa ni wọ́n wá jí ẹ̀yin tẹ́ bá wá gbàgbọ́ ẹ gbàgbọ́ bá a ṣe ń sọ ní láti bí ọdún 6 ẹ jẹ́ ká mọ̀ bá a ṣe máa gbára wa tí nàláì ó ti wọlé wá ń sìn á dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀ràn yẹn wípé gbogbo ọ̀nà tá a máa wà láti gbára wa ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa patílẹ̀ ń ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni ewu ti dé iná ti ń jó lóròkè ń sìn kí gbogbo aká sá eré nítorí pé àsìkò ti tó láti gbára wa kúrò ní ìgbèkùn tí wọ́n fi wá sí. We're talking economically and so on, something in energy and Yes, sir. International Monetary Fund and all of these global diktats upon this nation. They don't know. I mean, if you go back to the Kissinger report, 1974 Kissinger report, it was secret then because he was Secretary of State of America, but now it has to be public because of the law over there after 50 years or something like that. 1974 Kissinger report, it says explicitly there that the Nigerian people must not be given access to their resources, that they must be kept for the rich nations. And then you have the structural adjustment program of the 1980s here that privatized our companies and sold off our companies to foreign interests, deindustrialized our nation, and that was supposed to make our economy more efficient. Well, it's led us to where we are today. It is. And so the thing is that most Nigerians don't know this. They don't know these economic policies, the simplicity of these things that will enable our country to be rebuilt and to become strong. Back in the 1970s, almost everything we consume was made in Nigeria, and that's been systematically destroyed by foreign powers so that they can have access to our resources and we won't be using them on ourselves. That's why Nigeria has come. The International Monetary Fund is personally responsible for the economic condition of this country today, and it could be turned around in a couple of years. So, àwọn fídíò yìí nítorí pé àwọn àlàyé táwa ń ṣe fáwọn èèyàn wa kò jọ wọ́n lójú òun la ṣe ń gbé wá tán bá ń gbọ́rọ̀ ìlẹ́nu àwọn òyìnbó fúnra wọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n mọ àṣírí nǹkan tó ń lọ Nàìjíríà àwọn ni ajá odò lọ́wọ́ wọn tán ọmọ wa bí odò tá bá wá ń ṣe àlàyé fún ẹ̀yin ọmọ Yorùbá wípé tó bá kọjú sí wa káta tó bá kọ ẹ̀yìn sí wa káta tó bá wá kọ àwa nìkan ká tú èrò ara wa rò gbogbo bí nǹkan ṣe ń lọ lẹ ti gbọ́ àwọn ibi tá à ń rìn sí wọ́n ti dè wá mọ́lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà IMF ní World Bank ní adẹ̀mẹ́ pé gbogbo àwọn ìlú táwọn African countries tí wọ́n ń sá fún sí pé wọ́n fẹ́ bá ṣe mọ́ àwọn lákìá wa bọ̀ àwa la wá dàbí ẹni tó ń gba ìbọ̀dẹ̀ wọ Áfíríkà àwọn ọmọ Yorùbá dẹ̀ ní Olúwa fún ní oore ọ̀fẹ́ láti lọ gba dúdú kúrò nínú ìgbèkùn àwa ni the super power of the entire black race tí a bá gbára wa kúrò ní ọwọ́ Nàìjíríà tí a bá rò pé kò sí nǹkan tó lè ṣe the same thing náà bó ṣe ń lọ bó ṣe máa lọ títí ayérayé nìyí wọ́n dẹ̀ ń jí nǹkan wa kó lọ ni òun náà fi ń jayé òun lẹ́sẹ̀ rárákùnrin tó sọ̀rọ̀ yẹ wípé Kissinger report 1974 ti sọ wípé ẹ má jẹ́ kí gbogbo àwọn pípù yìí ẹ má jẹ́ kí nǹkan ọrọ̀ ajé ìlú wọn kó wúlò fún wọn àwa la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní kó la ṣe ń ṣe àlàyé fún wa wípé tẹ bá rí pé ìjọba kan wà ní Nàìjíríà ìjọba tó wà ní Nàìjíríà ìjọba lórí irọ́ ni àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí àwọn ni wọ́n fún wọn síbẹ̀ ní abẹ́lẹ̀ tó ń dẹ̀ ń jẹ gbogbo èrè tó yẹ kí àwọn ọmọ Nàìjíríà ká jẹ òun la ṣe sọ pé àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká kóra wa jọ sí ojú kan nítorí pé gbogbo ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró lónìí more than 70% of it including the tax rent and everything ilẹ̀ Yorùbá ló ti jáde ní ilẹ̀ bàbá wa ẹrú ni wá bàbá wa Bàkáì ẹ bá mi gbóhùn sókè pẹ̀lú àwọn nǹkan tẹ rí yẹn o ẹ bá mi gbóhùn sókè ẹ bá mi la àwọn yẹn wá létí ẹ jọ̀wọ́. Gẹ́gẹ́ bí àwọn fídíòs tí a ti rí àti àwọn èyí tí a ti ṣàfihàn tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ohun tí ń jẹ́ ọ̀rọ̀ security èyí gbọ́dọ̀ máa relate the local one and the international. Most àwọn tí wọ́n jẹ́ international gbogbo náà láti rí yẹn tí a máa ń sọ fún yín pé àwa ìran Yorùbá ẹ jẹ́ ká gbára wa kalẹ̀ ní oko ẹrú. Frankly speaking, kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ ṣe fún wa. Gbogbo àwọn ìwà àbàjẹ́ tí ń bẹ
tí Nàìjíríà ń ṣe làwa sọ pé tá a bá gba òmìnira ìran Yorùbá gbogbo àwọn kùjẹkùjẹ yẹn tí ń ṣe àkóbá fún wa òun ni àwa fẹ́ ṣe pé kí ni la fẹ́ ṣiṣẹ́ lé lórí a lot of things tí à ń gbọ́ tí irú èyí tí bàbá wa Bọ́lá Ahmed sọ pé àwọn gbèsè tóun bá lọ́kùn gbé àwọn ìgbésẹ̀ kan ìpalára ló máa jẹ́ fóun ẹ wo àwọn nǹkan tó jẹ́ pé a máa ń gbọ́ lóríṣiríṣi tó jẹ́ pé kí ni tí ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa àmọ́ tó bá jẹ́ pé àwa tá a bá dá dúró fúnra wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò sí pé bóyá àwọn ẹlẹ́yà kan wọ́n wọ̀ wá láàrin ohun tá a bá fẹ́ ṣe tó jẹ́ pé yóò jẹ́ àǹfààní fún ìran wa tẹ́nìkan bá fẹ́ tako a lè gbígbésẹ̀ lórí rẹ̀ náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní sẹ́nẹ̀tì ẹ wo ẹni tó jẹ́ ọ̀gá olórí àwọn NNPC wọ́n ní owó ribiribi tó jẹ́ pé fígọ̀ rẹ̀ gan èyàn ò tiẹ̀ mọ̀ bí ẹ̀ ti fẹ́ ṣàlàyé rẹ̀ 210 trillions iná lówó tó mísì wọ́n pe ẹni yìí wá igbe kọ́ ṣàlàyé bò lówó sí rí nídàkọ̀ọ̀kan a máa ń rí àwọn olódodo ẹ wo Adams Osímọ́lẹ̀ ó gbéná wojú kọ ẹni yìí pé bó ló sì jẹ́ owó bíríbíríbíríbírí yìí gẹ́gẹ́ bá ti máa ń sọ pé kí ni àwọn alátẹnujẹ pọ̀ àwọn kan dìde wọ́n tako Osímọ́lẹ̀ yìí pé kò yẹ kó gbé ìgbésẹ̀ yẹn kò yẹ kó sì gbá kò yẹ kó ṣàwo ẹni tó kówó jẹ wọ́n sọ pé big man ni can you imagine ẹ wo bá a ti ṣe ń ṣe kí ni bá a ti ṣe ń protect ohun tí ń jẹ́ atrocity ohun tá a fi sọ pé kí ni àwọn aṣíwájú wa ni wọ́n ń kó ìyà jẹ wá ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ṣé àwọn kọmitì yẹn tí àwọn ni wọ́n yanra wọn ni different committee iná ní bẹ ní Senate náà àwọn tó yẹ kí wọ́n béèrè báwo lówó ìtìsẹ́mísì àwọn ni wọ́n ń béèrè owó lọ́wọ́ rẹ̀ lẹ́tọ́ máa ń sọ pé wọn ò lẹ́tọ̀ọ́ àti béèrè ìpínsì yìí pé kí ni ẹ̀ ń gbérò àwọn ènìyàn wá sórí afẹ́fẹ́ lásán ni kò sí gbèsè kankan tẹ́ ń gbé náà la fi ní kékeré ni àsìkò tó this time for action kí ni mo wí this time for action ó yẹ kí wọ́n gbé action ni wọ́n gbé action kí ni tí mo á fẹ́ kí wọ́n fa ọ̀rọ̀ gùn gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé kí ni lọ́wọ́lọ́wọ́ báyìí ìran kọ̀ọ̀kan ní jà fún ìran rẹ̀ la fi ní pé kí ni kí àwa tá a jẹ́ ìran Yorùbá káwa náà ká jà fúnra wa ẹ wo Trump náà ó ní pé long time ago làwọn tí ń ja Iran làwọn tí ń jà wọ́n lólè epo bó tiẹ̀ jẹ́ pé n ò lè tí ń jà yẹn ń fi ń fẹ́fọ́ àwọn ìran rẹ̀ ni bó tiẹ̀ jẹ́ pé ó lè tí ń jà yẹn ò lè yàn ọ̀dà ṣètòra Sunday àmọ́ ó ń ṣe pé kí ni láti fi lè fẹ́fọ́ àwọn ìran wọn làwọn náà fi ń sọ pé kí ni dúkìá tí ń bẹ lọ́dọ̀ títí wa nílẹ̀ Yorùbá ẹ jẹ́ káà náà ká utilize ká fi lè fẹ́fọ́ ìran wa ká fi lè fọ́fọ́ ìran wa ó ń ja olè yẹn ó mi ṣe pé kí ni ó fi ń fẹ́fọ́ àwọn ìran òbíkọ́ wọ́n ní dìkíní yẹn bí wọn ọba sí wọn ò lè survive ẹ lọ wo gbogbo rúkèrúdè tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ lẹ́ni yìí ẹ lọ wo Niger ẹ lọ wo Mali ẹ lọ wo Burkina àwọn kọ́ńtì mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jọ ń ṣe àṣepọ̀ nísìnyìí wọ́n ti fi ìgbà kan àwọn European àti Western world wọ́n ti fi ìgbà kan wọ́n ti fi bà wọ́n lórúkọ jẹ́ wọn ò ṣe gbá wọn ò ṣàwo gbogbo wọn wá ń lọ lábẹ́nú nísìnyìí wọ́n fẹ́ lọ túnra wọn ṣe wọ́n fẹ́ ṣe pé kí ni wọ́n fẹ́ renew agreement wọn wọ́n fi ìtìjú wọ́n ṣe pé kí ni wọ́n ká kúrò pé tó pé kí ni wọ́n wá ń lọ lábẹ́nú wọ́n lọ ń bẹ àwọn orílẹ̀-èdè yìí pé kí wọ́n jọ wọ́n jẹ́ káwọn jọ mọ́ ní àṣepapọ̀ torí pé kí ni ohun tó ń bẹ lọ́dọ̀ àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n nídìí rẹ̀ láti fi lè survive èyí tí wọ́n ń bẹ lọ́dọ̀ títí wa nílẹ̀ Yorùbá kò ṣeé kà bọ́lọ́hun ti ṣe kẹwàá tó àwọn olóye
wọ́n gbé sí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ wípé nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ ní ilẹ̀ Yorùbá àti Western world kìí ṣe kékeré. Ṣé bitumen la fẹ́ sọ ni, ṣé gold la fẹ́ sọ ni, ṣé ìrìnàdàn la fẹ́ sọ ni, ṣé epo la fẹ́ sọ ni? Gbogbo àwọn nǹkan yìí tí ń bẹ lọ́dọ̀ títí wa, àwọn kàbá àwọn alágbára wọ́n ń jí kó, wọ́n ń wà. Àwọn tí wọ́n jẹ́ kàbá lọ́dọ̀ títí wa, wọ́n ní commission tí wọ́n ń fún wọn. Iná ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní òfin lójútùú tí àwa ìran Yorùbá tá a bá sì ń bẹ nínú Nàìjíríà bí rúdurùdu ibi ó ti ṣe máa lò náà nìyẹn. Àfi tá a bá gbéra, tá a bá gbára wa kalẹ̀. A ní láti take a strong step, action ni la gbọ́dọ̀ take. Iná la fi ń ro ẹ̀yin bàbá wa ládé, ẹ̀yin lóyè, ẹ̀yin tí ẹnu yín gbọ́rọ̀ láwùjọ, ẹ dákun ẹ pè pàdé. Ilẹ̀ Yorùbá ń bàjẹ́, ojoojúmọ́ ni àwọn tí wà ń pè ní àwọn terrorist yìí, ojoojúmọ́ ni wọ́n ń wọ ilẹ̀ Yorùbá. Fídíò kan bẹ lórí afẹ́fẹ́ nísìnyìí, àwọn làkàrà wà bí kí ni wọ́n porúkọ wọn láti Kẹ́bì, wọ́n ní wọ́n ti wà ní sáìdì Kìsí sígbẹ́tì yẹn níbi nínú gbólálá yẹn National Park. Àwọn bíi 300 ìmọ̀ bóyá gbogbo á ti rí fídíò yẹn tí wọ́n shift ẹjọ́ wọ́n ti wà ní on fact àwọn 300 pẹ̀lú mọ̀lú wọn pẹ̀lú fámílì wọn wọ́n ń bọ̀ wá ṣe kí ni wọ́n fẹ́ wá ṣẹ́tù, wọ́n fẹ́ wọ́n mọ̀ wá jí wa gbé, wọ́n fẹ́ mọ̀ wá fikú pa wá. Ṣé ẹ̀yin bàbá wa sẹ́yìn ò kí ń rí àwọn fídíò yẹn ni? Ẹ̀yin gọ́fúnà wa sẹ́yìn ò kí ń rí àwọn fídíò yẹn ni? Ṣé India fíìmù lẹ́yìn wò ni? Ẹ wo nǹkan kan tó ń ṣẹlẹ̀, àwọn ẹni tí wọ́n fẹ́ gbé wa pé ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀gbọ́n ni? Ojoojúmọ́ ni wọ́n fi ọkọ̀ Dangote ni wọ́n fi ń wù ọ́ wá. Ẹ̀fà gbọ́rí pé kí ló dé ìwọ arákùnrin yìí tó jẹ́ pé àwọn ẹni ibi ọkọ̀ tiẹ̀ ni wọ́n ń rí lò tí wọ́n fi wá ń ṣe sùtáfà wà nílẹ̀ Yorùbá. Niger State alone wọ́n ní ilẹ̀ tó ju gbogbo ilẹ̀ Southwest wa lọ. Kí ló dé táwọn ará ibi tí wọn ò dúró bẹ́ẹ̀? Tó jẹ́ pé ilẹ̀ Yorùbá iná ni wọ́n fẹ́ wá settle sí. Níbẹ̀ lẹ́tì mọ̀ yí pé kí ni they have a hidden agenda. Adé ń tẹnumọ́ lójoojúmọ́ yí pé ẹ wò wá ṣe gbà wá kalẹ̀. Because àròyé lásán ò lè ṣiṣẹ́ yìí, action ni. A ní láti gbé ìgbésẹ̀ ni. Bàbá wo Olúbàdàn, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké, Ẹ̀gbá, Tọ̀ṣun, Tògùn, ti Lagos, gbogbo tí ẹ jẹ́ ẹ̀yin ládéládé, ẹ dákun ẹ pé àwọn ọba yòókù náà ẹ finú konú. Ẹ má jẹ́ ká káwọ́ gbéra. Kí ló dé? Nǹkan bàjẹ́ sí lójoojúmọ́ náà. Ibo la fẹ́ lọ? Níbòmíì tá fẹ́ lọ. Ní orílẹ̀-èdè míì ju orílẹ̀-èdè Yorùbá yìí náà lọ. Àdẹ̀ tún wá ń rí àwọn kọ̀ọ̀kan tó ní pé kí ni àwọn rẹ́dì, àwọn volunteer ara àwọn láti pé kí ni káwọn lọ kojú àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí. Látún wá ń rí àwọn gọ́fúnà kan tí wọ́n tún ń tako àwọn ìgbésẹ̀ yìí. Látún rí àwọn olórí ẹ̀sìn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ lè ṣe ẹ̀dẹ̀ tó rẹ́ni tó tún fẹ́ ṣe ẹ tún wá gbé thread. Ẹ tún gbé ìkórìíra, ẹ tún fẹ́ gbé wọ ọ̀rọ̀ security. Eléyìí ò kí ń sọ̀rọ̀ ẹ̀sìn náà. Ọ̀rọ̀ ààbò líléyìí náà ó tó tọ́kan gbogbo wa. Àti Mùsùlùmí ni o, àti Kírísítẹ́nì ni o, àti ẹlẹ́sìn àbáláyé. Ó yẹ kí gbogbo akájọ jókòó ní pẹ̀tọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ nílùú kíni ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Ẹ̀yin lórí ẹ̀sìn ẹ dákun abẹ̀yìn ni. Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ lórí ẹ̀rọ ayélujára yìí kò dáa rárá. Nǹkan tí ń bá yẹn lọ́kàn jẹ́, ẹ wá mú tọ́pìkì yẹn ẹ fẹ́ sọ di prank. Ẹ wá fẹ́ ń ṣe nǹkan àwàdà. Ǹjẹ́ tó bá jẹ́ pé àwọn fámílì yìí ni wọ́n wà nínú igbó láti bí oṣù kan
ǹjẹ́ ẹ lè jáde kẹ́ ẹ máa fi irú ìṣẹ̀lẹ̀ yẹn kẹ́ ẹ máa fi ta yín wọ́n lẹ́ni tọ́kàn lọ́mọ àwọn ẹni tí wọ́n bẹ nínú igbó àwọn àtàwọn fámìlì wọn àwọn wọn mọ irú ìbànújẹ́ tí ń bẹ lára wọn. àwa wá jáde àwa ń fi ọ̀rọ̀ yẹn à ń fi ń ta yín à ń fi ń ṣe fàájì kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ o ẹjá bẹ̀rẹ̀ àtúbọ̀tán o ẹjá bẹ̀rẹ̀ àtúbọ̀tán o gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè tún nǹkan ṣe tẹ́ ẹ ń ba nǹkan jẹ́ ẹjá bẹ̀rẹ̀ àtúbọ̀tán nílẹ̀ Yorùbá o torí pé lórí ilẹ̀ Yorùbá yìí náà lẹ ti ń jẹ lẹ ti ń mú o ẹ ń dalẹ̀ Yorùbá fa gbogbo tẹ́ ẹ ń ṣe yìí tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ bá rẹ́ni sọ fún yín ẹ ń ba ilẹ̀ Yorùbá jẹ́ ẹ sì ń ba àwa tó jẹ́ yín pé kí ni àwa tá a jẹ́ jẹ́ ọmọ Yorùbá ẹ ń bà wá nínú jẹ́. gbogbo àwọn gbólóhùn yìí kò yẹ kó máa jáde lẹ́nu yín gbólóhùn tó yẹ kó tún nǹkan sí ló yẹ kó máa jáde lẹ́nu yín kí ló dé èyí tí mo tún wá fẹ́ fi kún ọ̀rọ̀ mi gọ́fúnà Ṣèyí Mákindé Ọ̀yọ́ state bílẹ̀ ọba sọ ọ̀dọ̀ yìí ni wọ́n ń fi ọ̀rọ̀ tì sí bílẹ̀ ọba sọ ọ̀dọ̀ yìí ni wọ́n ń fi ọ̀rọ̀ tì sí bílẹ̀ ọba sọ ọ̀dọ̀ yìí ni wọ́n ń fi ọ̀rọ̀ tì sí. Gọ́fúnà Ṣèyí Mákindé ẹ gbé ìgbésẹ̀ ẹ take proper action. àwa náà kì í sọmọdé náà ó ti tó ọjọ́ mẹ́ta tá a náà wà nínú ayé yìí a sì mọ bó ti ṣe ń lọ. oníkálukú yín náà ló ní lọ́wọ́ o àwọn federal government yìí ń sọ pé kí ni kò sí every month kò sí gómìnà kan tí wọ́n mọ̀ gba allocation security vote níbo lẹ́ ń ná owó yìí sí for the past 7 years for the past 7 years níbo lẹ́ ń ná owó yìí sí ẹ má tàn wá jẹ ẹ má fi ẹ̀mí àwọn ènìyàn ẹ má fi ṣe òṣèlú náà níbo lẹ́ ń ná owó yìí sí tó bá jẹ́ pé èyí lẹ fẹ́ ná owó kan fún ara yín ni kò lè di oṣù kan tẹ́fí máa pàṣẹ bíìlì yẹn. adúpọ̀lọ̀ bàbá wa Adébánjí Akíntóyè torí pé ní ọjọ́ bíi méjì sẹ́yìn wọ́n gbé ìgbésẹ̀ láti ta àwọn ọmọ Yorùbá lólobó nítorí pé wọ́n ní ogun ti débòde o wọ́n dẹ̀ issue the proclamation to the Yorùbá race wọ́n fi àtẹ̀ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá pátá nílẹ̀ káàárọ̀ òjíire wípé a gbọ́dọ̀ dáhùn sí gbogbo ètò ìpànìyàn tó lọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ sìn gbogbo bó ṣe ń gbé wa tó ń pa wá ní ìpakúpa a gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé àwọn nǹkan yìí ó dé òpin torí pé ogun yìí kò gbọ́dọ̀ bò wá mọ́lẹ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé tọ̀ ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ẹ jẹ́ ká fi etí lẹ́kọ̀ọ́ ká gbọ́ díẹ̀ náà àwọn àlàyé tí bàbá ṣe fún wa ẹ ṣé. tó tí fídíò yẹn tí ò bá respond àwọn àlàyé yẹn pọ̀ lóríṣiríṣi ṣùgbọ́n màá kà fún wa nípa àwọn àlàyé tó ń ṣe fún wa àti gbogbo ìgbésẹ̀ tó ń fẹ́ ká gbé. Yorùbá proclamation, a call to self-defense by Professor Adebanji Akintoye. Yorùbá proclamation, a call to self-defense by Professor Stephen Adebanji Akintoye. An address to call on the Yoruba people to wake up and defend themselves and their homeland. Also, it is an address to inform the whole of Nigeria that the day has come where Yoruba people will rise up to defend themselves. Àtẹ̀jáde náà lọ báyìí wípé we are not declaring war. We are not calling our Yoruba people to arms. We are calling them to self-defense. We are telling them that if we allow this to continue, our Yoruba nation will perish. Whenever
A barbarian people attack a civilized people, and the civilized people are enjoying their civilization and doing nothing about it. The civilization usually perishes. We, the Yorubas, must not perish. Arise. Yoruba land is not going to fall or collapse or join the list of civilizations that were destroyed by the barbarians in history. We are not going to be destroyed by barbarians. We are telling the world that we won't allow the Fulanis to destroy our civilization. Èyí ni àtẹ̀jáde tí bàbá wa Adébánjí Akíntóyè tí wọ́n tẹ̀ jáde ní ìjẹta sí àná. Wọ́n ṣe àlàyé fún wa wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire a fẹ́ ogun, a fẹ́ ìjà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ti gbọ́ tẹ̀tí látẹ̀yìnwá, ẹ jẹ́ ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí pé wọ́n ti fi ọ̀rọ̀ yìí, wọ́n ti fi wá látẹ̀yìnwá tí a fi etí sí. Ẹ ṣeun. Intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Don't joke with what I'm saying. I have a PhD from Oxford University. I'm a central banker. We don't talk nonsense. So don't joke with what I'm telling you. I have this from the highest possible authority, higher authorities of some of the commanders of the killers and Boko Haram. You said northern governors, past or present, Dr. Badaya? No, current. No, they said one of them is the commander of Boko Haram in Nigeria. One of them. And they are not looking for money. They have more than enough money. In fact, he told me they just came back from... Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire, a pè fógun torí pé a jagun, a pè fọ́tẹ̀ torí pé a ṣe ọ̀tẹ̀ ẹnikẹ́ni. Ṣùgbọ́n a ní kí àwọn ìwà kan jí ìjí òdodo nítorí pé ewu ti dé oko lóńgẹ́ ń sìn. Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni nítorí pé oníkálukú wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti dáàbò bo ara wọn. Nítorí pé àwọn agbénipa wọ́n ti dé ilẹ̀ wa o. Wọ́n dẹ̀ gbìyànjú láti ṣe kí ni, láti wá kó wàhálà àti ìdààmú bá ọmọ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n káwa fúnra wa ká má káwọ́ gbénú. Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gba wa kúrò ní ìgbèkùn yìí ká gbé ìgbésẹ̀ nítorí pé a kì í gbé ilé ẹni ká fọrùn rọ̀. Gbogbo ọ̀nà tá a dẹ̀ ń gbà pé kójú má tì wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa gbogbo àlàyé ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bá ti gbọ́ arákùnrin tó ṣe àlàyé ọ̀rọ̀ yìí, àwa náà ti ṣe tá ti gbé jáde nínú ìwé ìròyìn wípé ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká gbìyànjú ká gbára wa kúrò nítorí wípé wàhálà ti dé. Bàbá wa kan tó ń pè ní Kúnlé Tógùn tó jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní 2021 ni wọ́n ti pariwo síta wípé Boko Haram has encircled the entire Yoruba land. Ẹ̀yin bàbá wa, ìgbésẹ̀ wo lẹ gbé láti gbà yìí tó fi wá di wípé àwa fún àwọn wọ̀nyí ní ààyè láti wá gbé ìgbésẹ̀ tó lágbára tó fún wa wo àárín wa tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ ń sìn ogun tó yẹ ká ti jà lọ́dún bíi 6 sẹ́yìn ká ti lé àwọn wọ̀nyí lọ. Àwọn ọmọ kóòtù òjíire àjíjí òdodo ká lè mọ̀ wípé ewu ti dé. Sọ ń sìn wọ́n ti wá di eegun ẹja sí wa lọ́rùn. Ọ̀nà wo la fẹ́ gbà nítorí pé bàbá wa ti ké gbàjarè sí gbogbo ẹ̀yàn ọmọ kóòtù òjíire ní gbogbo àgbáyé wípé ẹ gbéra sọ
ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kó dàrú, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kó parun. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fi lè gbára yín kúrò ní ìgbèkùn yìí láti má jẹ́ kó pa yín ní ìpakúpa, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ kóòtù òjire, ogun ti débodè. Gbogbo nǹkan tó yẹ ká máa ṣe ń sìn òun ni bá a ṣe máa múra láti ja ogun, torí pé táwọn kan bá ń rò wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wípé kékeré kan ni pé àwọn Fúlàní ni wọ́n wá láti wá máa gbógun jà wá. Ìjà tí ọmọ Yorùbá fẹ́ jà lọ́wọ́lọ́wọ́ ó kọjá Fúlàní, nítorí pé àwọn tí wọ́n jù wá lọ yìí ni wọ́n ń gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Wọ́n ní tó bá kọjú sí ẹ tá o, tó bá kọ ẹ̀yìn sí ẹ tá o, tó wá kù ìwọ nìkan tú èrò ara ẹ rò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tú èrò ara wa rò. Ogun ti dé, ẹ jẹ́ ká gbìyànjú ká wà ní ìṣọ̀kan, ká lè jagun yìí, ká lè já ní àjàṣẹ́gun. Nítorí pé a ti ń pariwo yìí sí ìta, kò kí ṣọdún 5, kò kí ṣọdún 4, ṣùgbọ́n tí àwọn èèyàn wa tó jẹ́ pé pátí là ń ṣe, àti ẹ̀ ṣe bí ẹni pọ̀rọ̀ ìpò ká wa lára rárá, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ogun tá à ń jà ó kọjá Fúlàní, ogun tá à ń jà ó kọjá Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí tí wọ́n ń gbé ìgbésẹ̀ yìí, a ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa. Agent lásán ni wọ́n jẹ́. Àwọn tó rán wọn níṣẹ́, wọ́n dúró síbi tó dúró sí. Tẹ bá dẹ̀ rí gbogbo level tí wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ yìí, tẹ rí àwọn ammunition tí wọ́n ń lò, ẹ mọ̀ pé àwọn nǹkan yìí ó kọjá Nàìjíríà pátápátá. Òun la ṣe sọ wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ má jẹ́ ká sùn àsùngbàgbé, nítorí pé ọmọlúàbí tá a jẹ́ ó ti fà sínú ìgbèkùn. Ọmọlúàbí tá a jẹ́ ó ti fà sínú wàhálà àti ìdààmú, ṣùgbọ́n tó jẹ́ pé inú kan àti ẹ̀dọ̀ kan tá a fi bá wọn lò, òun la nígbàgbọ́ pé ó máa jà fún wa. Dádì wa Bàkáì, ẹ jọ̀wọ́ pẹ̀lú àwọn àlàyé tá à ń ṣe yìí, kí lẹ rí? Nítorí pé ààbò ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ sìn òun ló jẹ wá lógún, torí pé ogun ti dé. Tọ́ ẹ bá mi gbóhùn sókè láti ṣí àwọn èèyàn wa létí. Bàbá wa Adébánjọ Akíntóyè, wọ́n kẹ́gbàjarè lánàá wípé gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ bá a ṣe máa jà fúnra wa tí ogun yìí tó ti ká wa mọ́lẹ̀, tí kò ní bò wá mọ́lẹ̀. Bàbá Bàkáì, ẹ bá mi gbóhùn sókè. Bóyá kẹ́ tó bá mi sọ̀rọ̀ lórí security, ẹ kọ́kọ́ bá mi gbé bàbá mi Ọlábọ̀dé Owónífàárí lárugẹ, torí pé wọ́n fi ayé sílẹ̀. Gbogbo àtàdẹ̀wà níkànnì là ń gbìyànjú láti ṣe àlàyé díẹ̀ nípa ìrìn àjò wọn nígbà tó wà ní orílẹ̀-èdè alààyè. Ẹ̀yin ẹ̀wẹ̀ má bínú pé a tún padà, nítorí pé gbogbo apá pátá la sọ pé ó yẹ ká sọ̀rọ̀ nípa arákùnrin àti irú ẹ̀dá tí wọ́n jẹ́, torí wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé aláwàdà ni wọ́n dẹ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ gbogbo wa. So gbogbo wa náà bí wọ́n ṣe kọra sí wa, ká ṣe àlàyé díẹ̀. Ẹ bá gbóhùn sókè sà. Ẹ káalẹ́ wa, kí ọmọ Yorùbá káàkiri ní ilẹ̀ ayé. A kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo àwọn tí a wà nílẹ̀ ètò ìdè pátápátá, àti gbogbo àwọn tí a wà ní Ọlọ́run ọ̀bìnrin Elédùà kò ní ba ilẹ̀ Yorùbá jẹ́, kò ní ba àwa náà jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pé kí ẹ sọ nípa ara àwa tí a ń sọ̀rọ̀, tí a ń jìjà agbára fún orílẹ̀-èdè Yorùbá. Ọ̀kan nínú wa tí òun náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òun náà ni Augustine Olúṣọlá Owónífàárí. Àwọn náà jẹ́ ara wọn tí àjọ máa ń sọ̀rọ̀ ìgbà òmìnira fún ìran Yorùbá. Wọ́n ní bí kò sí bí a ti fi pé ní láyé tó, ọjọ́ kan náà ni a ó fi ilẹ̀ fi bu aṣọ ra. Ọba tó ní ẹ̀mí ó ti pe Olúṣọlá sí ọ̀dọ̀. Gbogbo wa a mọ rírì tí àwọn náà kú nípa ìjàǹgbara ìlera ìran Yorùbá. Ìran Yorùbá tí ayé bá ń yí ayé, a ò ní fìgbà kan gbàgbé wọn nípa iṣẹ́ takuntakun tí àwọn náà ṣe. Ikú wọlé wẹ́rẹ́
ó mú Olúṣọlá ọ̀kan gbòógì nínú àwọn Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ òmìnira. Ikú mú Olúṣọlá lọ láàrin wa. Wọ́n sọ pé Olúṣọlá kú, wọ́n nírọ́ ni, wọ́n láwàdà ni, wọ́n wọlé ọ̀rọ̀, ilé ọ̀rọ̀ dákẹ́ títí tó wọ́n ní kí ló dé. Wọ́n ní akọni, ó ti kú, ó ti papòdà. Ikú mú ẹni lọ, ó fi àwọn òṣìṣẹ́ sílẹ̀, àwọn nǹkan wọ́n ń jí wa gbé lọ́tùn lósì, wọ́n ń ba nǹkan lóhùn wa jẹ́, wọ́n fẹ́ gba Yorùbá. Bí wọ́n ti ṣe ń gbé wọn dé ni wọ́n ń gbàgbàlagbà, ni wọ́n ń béèrè owó ribiribi. Gbogbo ẹ̀yin olórí wa, ẹ̀yin bàbá wa, kí ló dé tá a wá kọ́ ọ́nà tí gbogbo nǹkan wá ń bàjẹ́ nílẹ̀ Yorùbá? Ẹ dákun, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ dákun, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Gbogbo ládé, gbogbo lóyè, gbogbo ẹ̀yin kàrìnkàrìn, gbogbo ẹ̀yin alágbára, ẹ dákun, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ilẹ̀ Yorùbá bàjẹ́ lójoojúmọ́. Níbo la fẹ́ lọ? A nílẹ̀ kankan, a níbòmíì kankan. Ẹ dákun, gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn, a rọ̀ yín ni, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n fẹ́ gbéra, tí wọ́n sọ pé àwọn fẹ́ gbìyànjú láti rí pé gbogbo ibi tí wọ́n ti ń ṣẹ̀rù bà wá, àwọn fẹ́ lọ tún lè ṣe. Ẹ dákun, àsìkò ìfẹ́, àsìkò ká ronú, ká fìmọ̀ ṣọ̀kan náà la wà yìí. Gbogbo ọ̀rọ̀ ìjà, gbogbo ọ̀rọ̀ kìíta, ẹ jẹ́ ká gbìgbì sí náà, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn Yorùbá ó fẹ́ kọjá agbára. Ọlọ́run ọba Elédùà kò ní ba ayé Yorùbá bàjẹ́ o. A kí gbogbo ẹ̀yin ẹbí, gbogbo ẹ̀yin ará, ẹ dákun, ẹ jẹ́ ká fowó pọ̀. Ọlọ́run ọba Elédùà kò ní ba Yorùbá jẹ́, kò ní bà wá náà jẹ́. Òdúró báyìí náà. Ẹ ṣeun gan ni. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ á di àdòdìdì. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, a ti ń gbóhùn sáfẹ́fẹ́, a ti ń dábìí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV.